Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo ki gbogbo oju to ni anfani lati ma wo mi ni ene. Mo ki gbogbo wa nile, mo ki gbogbo aloko. Kini mo mu wa fun wa ni ene? Nkan ti mo mu wa fun wa ni ene. Nkan ti ko je pe to je pe ko si eda ti ko le lo, ti ko de le ri se. Bawo la se ma lo tomato ti awon ile mo npe ni tomato tomato is e to pon dada ba la se ma nlo lati fi tuide seri ona po ba se ma nlo tomato lati fi tuide ama ona ti ma mu wale ni ona ni lati fi ba se nlo lati fi ku ninu gbekun ide awon eni bi ema ba mi kalo e je ka wa tomato to pon dada tomato to ba pon dada to de ti ko se to ro e to le e je ka ge lati bi ori e a ge si meta bi gba pe a fe slice a ge ori e a ge laarin to fin je pe ori wa loto arin wa loto ibi die no wa loto ibi ta need na ni arin ta ge yen arin la need ori ati din yen a da won yen nu ni ti aba wa se be to je ka wa kankan bile gbogba na la mo nkan ta npe ni kankan bile ta ba ti wa mu kankan yi dani e je ka fi kankan yi sile kini eyi ti a ge to wa laarin tomatoes yen ta ge to wa laarin e je ka mu ka wa gbe si ori kankan yen iyo sebe die e je kan kan foro buka busori tomato yen e je ka busori e so gbogbo nkan ta fe se yi a fe se ni o ni o a ma bora les ni omo lodi ta ba ti wa busi e je ka ma se adua ka mo toro nkan ti a fe ati eyi ti a o fe ta ba ti wa se be tan seri kankan yi e je ka gbe nle ati tomatoes to wa lori e o ati iyo iyo yin ati e ti di omi e je ka gbe odi no be true ko lose o e ma si mi gbo ko lose o tomato to wa lori eyen o la fe fi si ose ta ba ti dinu be true a ma fi kini ye a ma fi we lati oride isale eni ti owo ba po lara e to ba ba nkan kan pade lara e to ba ti da kini yen sori to ba ti fi we omi ya tutu atutu mo lara gan atutu to ba de egbe kan ni bi aye e omi ya tutu mo lara gan so ti a ba ti we ton be e je ka wole a le se lale a le se laro ko sigba ta le se a ri anu lohun ta ba se. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.